ọba mi Fàìsí Ọláwàláàyè ọba tó gbéra rẹ̀ kárí ayé tá ò lè mọ̀ tán. Ó tún dìlú Princess Ọlájùmọ̀kẹ́ èèyàn tí a aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Jumite Accessories. Ọmọ wọn ní Ìsẹ́yìn ilé Ìsẹ́yìn orò ọmọ ẹ̀bẹ̀ dímọ̀kọ́. Nbílù yín lọ sàlàsálà tí ń fọwọ́ àlejò bọmi. Wọ́n láì mọye èdè lẹ́gbọ́n lu bàbá yín. Wọ́n láì gbọ́ Gàmbàrí ẹgbọ́ Sokoto ẹgbọ́ yọ kódà ẹ tún gbọ́ Bàdàn gan ṣùgbọ́n ẹ ò gbọ́n tí lumọ̀ kí ń wí. Ṣé bá bàbá yín náà wí fáwọn èèyàn ń já sí pé tá bá ń ṣọ̀tẹ̀ gbogbo òlù ṣe nìkan mú tìsẹ́yìn kúrò. Ṣùgbọ́n tó bá dọjọ́ eré ṣe nìkan ránṣẹ́ sábẹ́dìmọ̀kọ. Wọ́n lẹ́ni bá wá fáṣọ àtàtà nílẹ̀ Yorùbá ṣe nìkan ẹni kí wọ́n kọrí sódù bàbá tó bí ọlọ́mọ níbi tí wọ́n ti ń hun gídá nínú aṣọ. Happy birthday Princess Tawakat Ọlájùmọ̀kẹ́ tèmi. Many happy returns fún Aládùkẹ́. Ọlájùmọ̀kẹ́ ìwà tó sọdún èyí náà ló ṣe tẹ̀mí òní kúkú àìtọ́jọ́ ẹ̀mí rẹ̀ ó sì gùn láṣẹ Ọlọ́run. Àdùkẹ́ ipá ọ̀tá rẹ̀ ò ní kàn. Àṣetì lọ́lọ́run ó sọ̀rọ̀ rẹ̀ fáwọn ọ̀tá rẹ̀ ó sì ní ṣíléyà. Àdùkẹ́ ibùjókòó ayọ̀ lẹ́lẹ́dùn ẹ̀ ó jogún fún ọ. Ọkọ tiẹ̀ ni ó sì wọ orí lógun Ọlọ́run. Mo kí ọ jàre Ọlájùmọ̀kẹ́ tèmi. Ibi wọn lọmọ òun ilẹ̀ tí í ṣe bẹ́ẹ̀ lẹ́gì. Wọ́n nílé bàbá yín lọ láti ṣe tí má ti ṣe rẹ̀. Ọmọ bíbí ẹ̀wì bí tinú rẹ̀ ni ó ṣe ó jàre. Ibi wọn lọmọ ewékẹ́wé ọmọ egbòkégbò fàṣẹ ọmọ ọlọ́wọ́ yín. Ọmọ ọlọ́ba lọ́wọ́ Fọlárìn ọmọ òkè ẹ̀sìn. Àdùkẹ́ ìbílẹ̀ bàbá yín náà ti lẹ́gùn òdúró ń já sí. Ẹ̀yin náà lẹ́tún ní bẹ́ẹ̀gùn bá tẹ̀rọ̀ tán. Bàbá ta ni ó gbé fàṣẹ ọláwọ̀ yín ohun ilẹ̀ tí í ṣe bẹ́ẹ̀ lẹ́kì. Princess èèyàn rẹ̀ kan lámọ̀rí iléeṣẹ́ wa Entertainment Concept. Ó ní mo fẹ́ ká bá pákéjì ọjọ́ bí èèyàn tèmi. Mo ní ta ni Ọlájùmọ̀kẹ́ ló kọ rẹ̀ ń jẹ́. Mo lókè o ṣùgbọ́n fáǹsì tèmi adùn èdè lọ́lájùmọ̀kẹ́ ṣe. Ó ní mo fẹ́ ká bá ń ṣàdúrà fún ni nítorí pé èèyàn mi dáadáa ni. Mo ní mo ti gbẹ́ o Ọlọ́run náà ni ó fún wa ṣe kì í ṣe nìkan. Àdùkẹ́ ó ní kí n wí fún ọ pé Bello Abdulkabiru ló kọ òun jẹ́ òun ló rán mi sí ọ pé kí n ṣe ọ dáadáa nítorí pé òní lọ́jọ́ kankan